ẹ ǹlẹ́ ń bẹ̀ ń gbogbo ọmọ káàárọ̀ òjíire nílé lóko lẹ́yìn odi. Èmi Adérónkẹ́ ọmọọba náà ní láti ìkànnì Òye Yorùbá. Lónìí ohun tí a ó máa gbé yẹ̀wò ní ọ̀kan lára àwọn àṣà Yorùbá tí ó jẹ́ òwe. Ṣùgbọ́n lónìí ohun tí a ó máa gbé yẹ̀wò gangan ni ìtàn dòwe. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, ẹ wá nǹkan fìdílé, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ ìtàn náà. Ní ọdún kan, ní àwọn ọdún tó ti pẹ́ sẹ́yìn, ní ìgbà àwọn baba ńlá wa, ọba kan wà ní ìlú Nupe lọ́hùn. Ó dàbí pé àwọn tápà ni wọ́n ń jẹ́ Nupe. Ọba kan wà nínú Nupe nígbà náà. Ó ṣẹlẹ̀ pé lọ́jọ́ náà ó jókòó sáàárín, ó wà láàfin rẹ̀ pẹ̀lú àwọn olóyè, àwọn ọ̀tọ̀kùlú ìlú, àwọn akọ́dà ọba, ẹrú ọba, gbogbo wọn wà, wọ́n ń dá gbẹ̀gbẹ̀ lúkẹ́, àwọn ẹrú ń ṣiṣẹ́ tiwọn lọ. Ṣàdédé ni ọ̀kan lára àwọn olóyè wọ̀nyí ló dìde torí wípé ìgbà fàájì ni gbogbo wọn wà. Ara gbogbo wọn balẹ̀, wọ́n fẹmu sọ́fun, wọ́n ń ṣe fàájì ni. Olóyè kan bá dìde ló bá kọjú sí àwọn ọba àti àwọn ènìyàn wípé òun ní ìbéèrè kan, ṣùgbọ́n ọba yìí gẹ́gẹ́ bí ẹni tó lóye tó lọ́gbọ́n, òun mọ̀ pé yóò gba gbogbo ìbéèrè náà. Ó wá fi kọ́lọ́fì kan sí wípé tí ọba yìí wá ń kọ́ o tí kò bá ti gba ìbéèrè náà, torí ìbéèrè kékeré ni, ṣùgbọ́n tí ọba ò bá ti gbà ń kọ́, àfi kí ọba ó ṣígbáwò o, àfi kí ọba ó kórajọ, kó ṣaragírí, kó ṣọkùnrin. Ọba náà bá rí bí ìkòjú wípé ìbéèrè wo lòun ò ní lè dáhùn nígbà tí gbogbo èèyàn mọ̀ pé ọlọ́gbọ́n ọba ni. Tó níjòyè náà bá gbé ìbéèrè rẹ̀ kalẹ̀ wípé kábíyèsí aláyé o, kẹ́ẹ̀pẹ́ o, èwo ni ó wúwo jù nínú igbá àti àwo? Ọba náà sì rèé, láì bẹ̀ṣùbẹ̀gbà, láì tiẹ̀ wò lẹ́ẹ̀mejì, ó wò pé igbá tútù, igbá wúwo ju àwo lọ. Lolóyè bá ní kò rí bẹ́ẹ̀ o, torí lóòótọ́ lòun sọ pé igbá, ṣùgbọ́n igbá tóun ń sọ ní ti tòun o, igbá gbígbẹ ni o. Gbogbo wa la sì mọ̀ pé igbá tó gbẹ fẹ́lẹ́fẹ́lẹ́ ni. Bó la ṣe wá fi wé àwo sóbì tí wọ́n lò láyé ìgbàanì tó jẹ́ pé egungun wọn fi ṣe àti tán famọ̀ ṣe tó wúwo bí ọlọ. Tó bó má ṣe dọ̀ràn rèé o, kọ́lọ́run ó gbà wá lọ́wọ́ ẹni tí ń ṣọ́ wa tá a ṣọ́. Kọ́lọ́run má jábọ́ lórí burúkú ọkọ̀ pọ̀ o, kọ́lọ́run ó ṣàánú wa. Ọba ò mà ní ọ̀nà míì, kò mà sí nǹkan tọ́ba ó ṣe sí o. Òun lọ́ba bá ṣígbáwò lóòótọ́ o. Ló bá lọ bá àwọn baba ńlá rẹ̀ torí wípé wọn ò pé o, àwọn baba ńlá rẹ̀ ò pé o. Òun ló lọ bá wọn nítorí àìronú jinlẹ̀ àti àìsọ̀rọ̀ lálàyé tó. Èyí ló wá mú Yorùbá sọ di òwe tí wọ́n wá ń pa wípé àsọ̀rọ̀ ìyánràn, àsọ̀rọ̀ ìyán ọ̀rọ̀ ló pa ilé ìpè àkọ́kọ́ tó ní igbá wúwo jàwó lọ. Mo mọ̀ pé ẹ ti gbọ́ òwe yìí dáadáa rí. Àsọ̀rọ̀ ìyánràn ló pa ilé ìpè àkọ́kọ́ tó ní igbá wúwo ju àwo lọ. Nítorí pé ó sọ lóòótọ́, igbá ló sọ, ṣùgbọ́n kò wá yan wípé igbá tútù ńkọ́ o, ó wúwo jàwó lọ o. Ó kàn ní igbá ló wúwo jù. Ká ló làá délẹ̀ tó sọ pé igbá tútù ni o, igbá tútù ló wúwo ju igbá gbígbẹ lọ. Ṣé mọ̀ pé yóò ti yé gbogbo èèyàn. Tó èyí kọ́ wa wípé kí gbogbo wa pátápátá ká máa sọ ọ̀rọ̀ délẹ̀, ká máa yán ọ̀rọ̀ wa, ká máa jẹ́ kí ọ̀rọ̀ wa kó yé èèyàn, ká máa là á délẹ̀ kedere. Torí ohun tí wọ́n ń rò nínú rẹ̀, ó lè má jẹ́ ohun náà lẹni tí òun bá sọ̀rọ̀ ń rò. Wọ́n lè túmọ̀ rẹ̀ sí ọ̀nà míì. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ pẹ̀lú làákàyè, ká máa dá sọ̀rọ̀ pẹ̀lú làákàyè, ká máa dáhùn pẹ̀lú làákàyè, ká máa gbé ọ̀rọ̀ kalẹ̀ pẹ̀lú làákàyè, ká sì máa sọ lálàjá, kó má bàa ní ìtumọ̀ tí a fẹ́ kó ní ọkàn ẹni tó bá ń gbọ́. Tó
òwe àmúṣọgbọ́n lèyí o, mo fẹ́ kí gbogbo wa gbọ́. Bí gbogbo wa sì ti gbọ́ lénìí, ẹ jẹ́ ká mú un lò wípé àsọ̀rọ̀ yánrọ̀ ló pe léǹpé àkọ́kọ́ tó ní igba wúwo jàwó lọ. Ẹ jẹ́ ká máa yán ọ̀rọ̀ wa, ká sọ délẹ̀, ká jẹ́ kó yé gbogbo ẹni tá a bá ń bá sọ̀rọ̀, torí wọn ò mọ tá a fẹ́ tá à ń rò nínú wa. Kò ní jù báyìí lọ lónìí lórí òye Yorùbá. Ó tún di ọjọ́ mi ọjọ́ rẹ̀. Màmá wípé ire báyìí lójú owó rí, láṣẹ Èdùà, ire lójú gbogbo wa máa rí o. Ó dìgbà kan náà, ire o.